gbogbo fún wa lórí ọ̀fẹ́ láti máa bí oníwájú rẹ̀ yóò gba orí ọ̀fẹ́ náà lọ́wọ́ wa. Àdúrà wa tá ó gbà lónìí ni mo pe àkọlé rẹ̀ ní Olúwa sọ agbègbè mi di ńlá. Olúwa sọ agbègbè mi di ńlá. Fún gbogbo ọkàn tó jẹ́ pé ó ti wà lójú kan tipẹ́ tí kò wọ́n náà lọ, àdúrà yìí wà fún yín, nítorí pé Ọlọ́run yóò yà ọ́ lẹ́nu yóò sì yí ìgbà padà fún ọ. Ibi tá ó fi gbàdúrà ni a rí nínú ìwé Kroniki kínní orí ìkẹrin ẹsẹ̀ ìkẹsàn-án àti ìkẹwàá. Kroniki kínní orí ìkẹrin ẹsẹ̀ ìkẹsàn-án àti ìkẹwàá. Jábesi ṣiṣẹ́ ọlọ́lá jùlọ nínú àwọn arákùnrin rẹ̀. Ìyá rẹ̀ sì pé orúkọ rẹ̀ ní Jábesi nítorí pé ó sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, nítorí mo bí i pẹ̀lú ìbànújẹ́. Jábesi sì ké pe Ọlọ́run Ísíráẹ̀lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi nítòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má jẹ́ kí èmi kí ó rí ibi, kí èmi kó má sì rí ìbìnújẹ́. Olúwa sì mú ohun tí ó tọrọ ṣẹ. Ọlọ́run ayérayé, bàbá wa àti Ọlọ́run wa, ọba tí ó gbọ́ àdúrà Jábesi lọ́jọ́ wọn nì, a fi ògo àti ọlá fún ọ, torí pé ìwọ nìkan ló tọ́ láti máa gbà á. Olúwa gba ọpẹ́ wa, Ọlọ́run gba ẹ̀yìn wa, Ọlọ́run gba gbogbo ọpẹ́, Ọlọ́run gba ẹ̀yìn. A gbàdúrà lọ́wọ́lọ́wọ́, gbogbo àṣẹ tó ní kí àwọn tó ń gbọ́ mi yìí àtàwọn tó ń wò mí yìí kó má tẹ̀síwájú, gbogbo agbára tó dè wọ́n mójú kan, gbogbo àṣẹ tí ò jẹ́ kán lọ, gbogbo àṣẹ tó jẹ́ kí wọ́n mọ òyì tó de ògbó wọn mọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó yá kó máa jákulẹ̀ báyìí. Mo lo àṣẹ ẹ̀jẹ̀ tí a ta sílẹ̀ ní orí èkè Káfárì ní ọdún 2000 sẹ́yìn, òun ni mo lo lọ́wọ́lọ́wọ́. Mo dẹ̀ lo agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Mo lo àṣẹ inú ẹ̀mí mọ́ láti já gbogbo ìdè, gbogbo ìdè tó dé ọmọlẹ̀ ó yá kó máa já. Mo bá rí àmì ṣe kó máa já. Gbogbo ìdè tí ò jẹ́ kó gbòòrè ó lọ, gbogbo ìdè tí ò jẹ́ kó rí tiẹ̀ ṣe, gbogbo ìdè, gbogbo agbára tó fún ọ̀tá láyè lórí ayé rẹ ó yá kó máa gbiná. Gbogbo ẹ̀mí tó dé ọmójú kan tó jẹ́ kí agbègbè kó dúró tó lè tẹ̀síwájú, bóyá lana. Mo ṣe pinnu ẹ̀mí nígbà méje, wọ́n gbiná pátápátá, wọ́n sì wó palẹ̀. Inú ẹ̀mí mọ́, wọ́n wó palẹ̀. Lórúkọ Jésù, wọ́n wó palẹ̀ bẹ́ẹ̀. Oṣù yìí ó jẹ́ oṣù ayọ̀ rẹ. Lórúkọ Jésù, ó jẹ́ oṣù ògo rẹ. Lórúkọ Jésù, wà á padà ní ẹ̀rí. Nínú oṣù yìí wà á rí tirẹ̀ ṣe. Ọpẹ́ yóò jẹ́ ti Ọlọ́run, ògo yóò jẹ́ ti Ọlọ́run, ìbùkún yóò jẹ́ tirẹ̀. Lórúkọ Jésù Kristì, Olúwa wa, àmì. Ǹjẹ́ èmi Wòlíì Ìdémọlá Olúṣesí láti Ago Mímọ́ Cherubim and Seraphim Movement Church, Sulere District, Heirs of Salvation Branch, ẹ̀ka tí a mọ̀ sí Heirs of Salvation, tó wà ní Mẹ̀ràn ní Èkó, ni mò ń kí yín pé kò sí ohunkóhun tí Ọlọ́run ò lè ṣe. Ó ń lani, ó ń gbani, ó sì ń foni ní ìṣẹ́gun. Phone number mi tẹ́ ẹ bá fẹ́ pè mí, mo ní 080-231-72-607, 080-23-17-2607. Ayọ̀ ni o. Ẹni sọ ní dalaye, májẹ̀mú titun ló sọ wá dọmọ. Inú Jésù ẹ̀rí iye ayé titun gbọ́ òun o. Bọ́ alọ́rẹ̀ tó kéde. Òkùnkùn olùdúdú bolẹ̀ ayé, òkùnkùn bírí bírí.